Ijaye Kunrunmi ní sẹ́lẹ̀ o. Mebí wà lọ́mọ bíbí ìlú Ijaye, mebí wà lọ́mọ Kunrunmi Àjàdí Ìgbò. Ni wọ́n ń porí kílé hàn bàbá rẹ̀. Òun lé ọmọ Ijaye ọmọ Kunrunmi Àjàdí Ìgbò. Kunrunmi ti ń kú mọ́ lọ́wọ́, ti ń kú mọ́ lẹ́nu. Àbíkẹ́ ààrẹ ń pè ọ́, òun dífá. Mo ní bí fàárẹ̀ bá fọ́re, táre ò bá fọ́re ńkọ́. Nínú ilé hàn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Àṣìṣà mo ní ó mọ̀ gbọ́ bí mo ṣe ń porí kílé hàn bàbá rẹ̀. Mebí ààrẹ lórí àkìtàn tó lọ rèé mádìyẹ bọ̀ wálé. Kò jí bẹ́ẹ̀ ni kò rí nínú ilé hàn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Bẹ́ẹ̀ adìyẹ ló ṣàgbákò, aládìyẹ lógun nínú ilé hàn bàbá rẹ̀ ni. Ààrẹ lọ́ta ọmọ òkè gbé oró. Mo bí bàbá rẹ̀ bá fún ni ládìyẹ sìn, á sì fi gbọ́ dídí ẹni lọ́wọ́ ẹni nínú ilé hàn bàbá rẹ̀. Àbíkẹ́ ìlà tìrì kó, ikán tìrì wẹ̀wẹ̀ jẹ́. Màmá Rọ̀fíà ìwọ tìrì wẹ̀pẹ̀já. Òkè tìrì máa wò nínú ilé hàn bàbá tí wọ́n gbé ní ọlọ́mọ gangan ni. Ògiri tìrì wó, àgbò tìrì kan nínú ilé hàn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ọ̀ka bàbá ti tìrì wó lóko lójú. Bébí wọ́n ní bọ́mọdé bá bàgbà jẹun nínú ilé hàn bàbá rẹ̀. Títí tìrì ni wọ́n ń tìrì nínú ilé hàn bàbá rẹ̀ ni.